àbúrò mi. ẹ ní Ìṣewu. ẹ máa gbọ́dọ̀ àtàkì àrà ó sàn. Ìṣewu níbí ibi tí ò bá ti ṣewu bí Èkó tiwa láti máa ń rí Ìṣewu jẹ. Ewu ń bẹ lóko. ẹ jọ kí ni pé ní Ìṣewu. ewu ń bẹ lóko ló ń jẹ. ẹ lè mọ̀ bóyá lẹ lè mọ̀ bábìkì. o ti ibi tó pe ń lọ tí ó ti gùn ju bàbá kì. bàbá Akim. Bàbá Akim kan bàbá Akim. Sẹ́rí odindi mẹ́ẹ̀. Àwọn máa dúnbú ẹ̀ tọ́ba wá dúnbú ẹ̀ wọ́n wá ti gi bọ́ǹdì wọ́n wá gẹ̀ sórí ìlú báyìí. Wọ́n wá dáná sí lábẹ́. Ẹ gé ti yín màá gé tèmi á gé tiẹ̀ oníkálùkù wọ́n wá máa bu ẹran àbúǹbù tán. Wọ́n àfẹ́ mi nígbà. Ó fẹ́ kọrin ni tapatapa mo fẹ́ fi mẹ́mú pẹ̀lú yín ni. pẹ̀lẹ́rì yìí náà ẹnu tó rùn bí ilé ìgbọ̀nsẹ̀ yìí. wọ́n ní ìyá alága kú. wọ́n ti kú. ti kú ti pẹ́. àyíwá ò tí ẹ̀ gbọ́ nǹkan máa ń ṣe mọ́tò ló pa wọn. wọ́n tún ní àbúrò ìyá alága náà tó kú. òun náà àwọn ti kú. wọ́n fò lóògùn jẹ ni. ìyàwó yín òun náà ti kú ó ti kú kálíbìrì náà. àníyàwó yín. ìyẹn ò tí kú ìyá ọba ó wà. kí ló dé yín sunkún. èyí sunkún mo rẹ́rìn ni. ẹ̀rín nínú ẹ̀rín yín ló wà kàn báwọn ẹ̀yà lórí yẹ́ńkẹ́ kẹ́ lórí yẹ́ńkẹ́. Ẹ ṣí èrè ni wọ́n léèyàn kú ẹ̀ ń fẹ́ yín ajá gé yín jẹ ni. Jọ́ ìmọ̀ pé wọ́n ló kọ́ rẹ̀ dẹ̀ẹ̀dẹ̀ ìbára. Jọ́ ìmọ̀ pé wọ́n ló kọ́ rẹ̀ dẹ̀ẹ̀dẹ̀ ìbára.